te ba si bo yara ngba mi ba nisin bo lohun fe o dijo ki kiyan to foju kan yi e soro te fe so eh omo mi second born lo ni pe o n fe se kini wedding kini date oge e pa mi le de o in wa mu de ni gbori mi o buru in ma la le yin lo ni e na ejo te ba ti mu ni so right kini age omo na eh age re to je pe ma won ti an ko awon kini nursing ti won ko le fun mi o a pe ti won ko gbe be lori o boya nisin ba 22 and abi 22 ti ka da pe 23 years. You know eh you know so be eh sir mo n focus si oro te se mo se sise lo be buruku buruku se ri omo won yen 23 years ni toto omo 23 years ni gidigbe be ni se wa ri ito wa koko je akobi won obirin niyan 18 years lo ti lo le oko ti o ni baje se ba obi mi ma so pe se ba ko re buru se be sin wa ju ti ke wo sare pe egbon re ge 18 lo lo o se apele to ba pe o ti bi 23 se ba o wo egbon re ni eto abi o raye rara ko be an ko mo ma la fe fayo mo se o bi pe ke yan to mo ko mo mo pe age bayi lo n gbodo pe ko n to lo le oko tabi ko n to fe ya won ni time isoro ton laye won gangan ni se ti paye fe baje se ti pori ori bu si o i don't know se ka ma so toro ka ma so dodo mo so o si e ti so n kimi nu so n ba mi je loju oga mo wu legbo legbo ko ga le mo bo se n lo ko le mo ru eni te je ko le mo ni ton ba di ko le mo ni ton ba soro ko mo ni ton jo se ko mo ni ton jo wa o ti ye bayi ri mo ro paye fe baje mo ro pori ebu kini bo Kini dese ka bo so omo temi obi mo ko ni yawo o lo iburuku yen de njo ko ti abi en ba duku ti e je fun lo ti fa yawo o te de me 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 bi me mo bi e ku ta ku te o lo iburuku wa so su ere sha ba ri mo sha ba ya action mo need bi mo sha wo yi ko ga duku pa le mo ko yi pa le no le mi o fa ri ha mo ni sha yi ti ko no le yi mo ni sha yi ti ko ejo be wo ti won e wo temi abaye fe baje o re kilo se fun mi eh ko ro ti gbogbo wa ni mo bi e o re kini wele se fun mi to so pe kin ro ti e se ta yo mo mi to baje ninu mi wa du si nti owo ti e ah ah e ri ti be ti so ra ta ro e ri pe won o gbe o ba mi so mo ko so ro soro lo iburuku fa so si o ba du ko lanu ki fi e pe ba yi e je ki nu aya jo fun e ko ni lo mo so pe ja na ni pe te n so won wo sabi amata ra re o gba mo ri pe o to ro le n so no je ki e mu ba fo lo ni iyin dagba nti o ba mo ngbe ti to wa sona nisin eh ama ba se ba oluwa mi soro na na olodun je kan na opo sa lenu kini kini abe se bayi ah yo la to si a to so wa se wa a to se ma wa da ten gba mo so fun ana ah a to se ma wa e fora yin lori tori mo e kan na ni e fora yin lori ara emi mo mo pe mi ma mo se boga so emi ku se gbe nu won ise lo da wa po ah ro iburuku wa so agba kini ya to pelu won to kare gan mi ni la kaye ju e lo be se dagba to o fi la kaye lo tori ti wo ba de opo dagba iwọ lo yẹ ko fi ọga yin ko ba sọrọ wọn lo wa n kílọ̀ mi sì fún ọ̀dàgbà agbábọ̀ lẹ́wọ́n lọ́dà. ẹ ṣe ìyá wa. ẹ ti jọ ṣe nọmba kéèyàn fi ṣe fún gidi ló mẹ́ta. ẹ ṣe ìyá wa ẹ ti lànà nísìnyí wọn tọ ẹ ṣe ìlànà yín tọ. ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní sìkírí àdúgbò lẹ́nu yín wọ́n fún yín di ìparí oṣù yìí ni kò gbọ́dọ̀ ká parí ìparí oṣù yìí ìparí oṣù yìí tí wọ́n fẹ́ gbọ́ ti pé ọ̀gá wa ti níyàwó yanni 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 ẹ sá fún yanni. ẹ mi wò fún nígbà tẹ́ ẹ ń bọ̀ pé káyà lọ́nà fún iṣẹ́ ẹlẹ́rìí bí kọjá ni. wọ́n máa sá fún yín wọ́n máa sá fún yín ẹ̀yìn olóyìnbó kó má ṣàǹfààní yìí èmi ò lẹ́jọ́ bá yín rò ìparí oṣù yìí tó bá di ẹ́nì tí mi bàbá tún ṣe wà láì tiyẹ́ wo ọ̀sán kọlùkọlù máa fi jábọ́ kó lè yẹ̀ bí mo sọ bẹ́ẹ̀ fún gúdé.